Ìlú kan wà láyé àtijọ́. Ọba ìlú tí mò ń sọ yìí ní agbára, ó lókìkí, ó ní ẹrú tó pọ̀, ó sì ní akíkanjú olórí ogun tó lágbára gan. Ní inú ìlú tí mò ń sọ yìí, abọ́bakú ló tún máa ń pàṣẹ tó bá wù ú. Toró ti gbà yìí pé níjọ́kíjọ́ tí ọba bá ti wàjà, lọ́jọ́ náà lòun náà ó filé ayé sílẹ̀ tóun ó gbọ̀run lọ. Lọ́jọ́ kan, abọ́bakú àti aya rẹ̀ wọ́n pàdé olórí ogun láàrin ọjà, tí tọmọdé tàgbà ń pariwo pé lóògùn ọ̀fẹ́ o, lóògùn ọ̀fẹ́ o. Lẹ́sẹ̀kẹsẹ̀ lójú ìyàwó abọ́bakú ti pààrọ̀, ló ti pọ́n kókókó tínú ti ń bí i. Ìgbà tí wọ́n padà délé, ó pe ọkọ rẹ̀ sákìyèsí wípé ṣé láàrin ìlú táwọn tún wà yìí tó yẹ kẹ́nìkan tún lókìkí kó lọ́lá kí gbogbo ìlú tún máa bọ̀wọ̀ fún ju àwọn lọ ni. Wọ́n foríkorí, wọ́n fùkùlùkùn ni abọ́bakú bá padà sọ́dọ̀ kábíyèsí nígbà tó dọjọ́ kejì. Ìgbà tábọ́bakú dọ́dọ̀ ọba aládé, ó ní kábíyèsí, akíkanjú ńlá ńlọ lórí ọdẹ ìlú wa yìí o. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká dá a lọ́lá fáwọn paribiribi tó ti kó, ọ̀pọ̀lọpọ̀ ogun tó ti ṣẹ́ àtàwọn ìgbìyànjú tó ti ṣe fódìdí ìlú wa. Ọba gbà sí lẹ́nu. Wọ́n mú ọjọ́ kan tí wọ́n ṣayẹyẹ ńlá fún olórí jagunjagun. Láàfin ni wọ́n pè é sí. Wọ́n dá a lọ́lá, wọ́n jẹun tó pọ̀, wọ́n mu tó pọ̀. Ṣùgbọ́n kíní yìí láàrin ọba, àwọn tó wà láàfin àti abọ́bakú nìkan ni wọn ò pàlejò àtàrà àtà kankan sí. Àṣé bí wọ́n ṣe ń jọ ń ṣe àwẹ̀jẹwẹ̀mu, tí wọ́n ní kí wọ́n lọ di ẹrù ńlá tí wọ́n fi ta olórí jagunjagun lọ́rẹ. Abọ́bakú ti yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́, ó ti lọ mú ìlẹ̀kẹ̀ ẹ̀yùn tí olórí ọba ń lò, ó fi sínú ẹrù tí wọ́n fẹ́ fi ta olórí jagunjagun lọ́rẹ. Ó dijọ́ kejì, olórí ṣetán kókó lẹ̀kẹ̀ ẹ̀rùn sọ́rùn kókó sọ́wọ́. Ló bá rí i pé òun ò má rí àwọn ìlẹ̀kẹ̀ ẹ̀yùn òun mọ́. Ó pariwo sí kábíyèsí létí, ó bá ní àgbàlejò tútù, wọn ránṣẹ́ sábọ́bakú. Abọ́bakú sọ wípé mo ti mọ ibi tó ti wá, wọn mọ èèyàn tó jà yín lólè. Gbogbo alájọ wà láàfin yìí lójoojúmọ́ tẹ́lẹ̀, ajápàlejò tá a gbà lánàá ni ló fẹ́ dá wàhálà alẹ́ òun. Òjò obìnrin ìníyàwó jagunjagun. Kété tọkọ rẹ̀ ti gbé ẹrù délé, ló ti tú palẹ̀ lọ́kọ̀ọ̀kan ìjèjì. Ó rí lẹ̀kẹ̀ ẹ̀yùn níbẹ̀ tó rí pé tóbìnrin ni. Inú bí ó bá sagbọn kó kẹ́lẹ́kẹ́lẹ́, ó lọ gbẹ́lẹ̀ lẹ́yìn kùlé, ó bo ìlẹ̀kẹ̀ ẹ̀yùn mọ́bẹ̀. Ó padà wá sínú ilé bí ẹni pé nǹkan kan ò ṣe. Ìgbà tójú wọn fi mọ́ lọ́jọ́ kejì, àwọn ẹ̀ṣọ́ bá ti dé. Wọ́n sọ wípé kí olórí jagunjagun kó yọjú sí kábíyèsí láàfin pé wọ́n fẹ́ rí i. Nígbà tó lórí jagunjagun dáàfin, ọ̀tọ̀ ni tó fọkàn sí, ṣùgbọ́n ńṣe ló bá tí ojú kábíyèsí lé kókókó. Olórí ń tutọ́ sókè ń fojú gbà. Bẹ́ẹ̀ lábọ́bakú nàka sí ní gìrìgìrì imú wípé olè ní ọ́, ají nǹkan gbé ní ọ́, àṣé bá ṣe fojú èèyàn pàtàkì wọ́, àṣà lábùkù ní ọ́. Ọba pàṣẹ wípé jagunjagun ò ní lè padà sílé lọ́jọ́ náà o. Ó ní kí wọ́n lọ tì mọ́nu túbú tóun ó fi ronú ìdájọ́ ní tóun ó ṣe fún un. Kí ló dé tó o gbé lẹ̀kẹ̀ ẹ̀yùn ìyàwó mi pẹ̀lú gbogbo àṣẹ ń pọ́n ọ létó tá à ń dákàbà rẹ̀ láàrin ìlú. Nígbà tó yá, wọ́n ní káwọn ẹ̀ṣọ́ lọ sílé jagunjagun kí wọ́n tú gbogbo ẹ̀ yẹ́bẹ́yẹ́bẹ́, kí wọ́n wò látòkè délẹ̀, kí wọ́n rí i pé kò sí nǹkan kan níbẹ̀ o táwọn ò fọwọ́ kàn. Ìgbà tí wọ́n padà dé, tí wọ́n fún kábíyèsí lábọ̀, ó rí i pé kò sí nǹkan kan o nínú ilé jagunjagun tó papọ̀ mọ́ ìlẹ̀kẹ̀ ẹ̀yùn tí wọ́n wá láàfin ọba. Olórí láàfin yarí pé òun ò ní gbọ́. Ó ní dandan ni kí wọ́n wá ìlẹ̀kẹ̀ ẹ̀yùn fóun. Jagunjagun ní ìyá kan tó ti darúgbó. Ojú ìyá òun tó bí jagunjagun ò ríran kankan rárá. Afọ́jú ni wọ́n. Ó ti tẹ̀ wọ́n díẹ̀ lógbó. Kódà tipátipá ni wọ́n fi ń gbẹ́sẹ̀ kínní tí wọ́n bá tó gbé kejì. Ìròyìn kan ìyá jagunjagun nílé. Afọ́jú tí ò ríran tó ti dàgbà lágbà. Inú ẹ̀ bàjẹ́. Ó gbójú sókè sẹ́lọ́hun elédùà. Ó ní kábíyèsí rẹ̀ tó. Ó sì jẹ́ pé irú àrà báyìí ló fẹ́ fi mí dá lójú ayé mi. Èé ṣe tó ti mú mi sọ́dọ̀. Ó bú sẹ́kún. Ó pe Ọlọ́run Elédùmarè níjà. Ó ní tó bá ṣe pé lóòótọ́ ni wọ́n pè ọ́ ní agbóhùn gbáròyé, mo fẹ́ kó bá ń tú ọmọ mi sílẹ̀. Kò gbọ́dọ̀ kúkú kankan o, nítorí wípé òun nìkan ló kù tí ń fóúnjẹ sí mi lẹ́nu. Kábíyèsí wò sọ́tún, wọn wá sósì, wọn ò ríbi tí wọ́n ti lè rí iyùn. Bẹ́ẹ̀ lolórí ń bínú. Lábọ́bakú ń tú sókè ní so ẹ̀sùn oríṣiríṣi kan olórí jagunjagun ní gbogbo ìgbà. Nígbà tọ́jọ́ pé tí wọ́n fẹ́ ṣèdájọ́ jagunjagun, wọ́n ní kó lọ mú jáde nínú túbù. Kábíyèsí wá lo làákàyè rẹ̀, ó wá sọ wípé lónìí yìí mo fẹ́ mọ̀ bóyá wọ́n ló gbé tàbí wọ́n kọ́. Ó bá ní kí wọ́n lọ mú tákàdá méjì, kí wọ́n kọ síbi ìkan wípé èmi ni mo gbé, kí wọ́n sì kọ síbi ìkejì pé èmi kọ́ ni mo gbé. Ọba tó pàṣẹ léyìí ló ti fìdí ẹ̀ múlẹ̀ wípé n tó ń gbìyànjú yìí tó wá fi lè jẹ́ pé tákàdá pé mi ni mo gbé, ibà ni olórí ọlọ́dẹ bá mú. Dandan o, ojú rẹ̀ làwọn ti yọ idà, ẹ̀yìn rẹ̀ làwọn sì ti kì í bọ̀. Ẹni tí wọ́n ní kó lọ kọ tákàdá, òun kọ́ ni wọ́n jẹ́ kó kọ́. Fúnra Abọ́bakú ló gba bẹ́ẹ̀rò àti pépà tó lọ kọ sí. Nígbà tó fẹ́ kọ, níbi tákàdá àkọ́kọ́ ó kọ sí wípé
èmi ni mo gbé e. Níbi tákàdá ẹlẹ́ẹ̀kejì ó tún kọ sí wípé èmi ni mo gbé e. Kò fún láǹfààní kankan láti ẹ̀ ti mọ̀ bóyá ó lè kú tàbó lè yè. Wọ́n kó tákàdá méjì sínú àwo ọ̀tọ̀ọ̀tọ̀, wọ́n gbé déwájú jagunjagun, wọ́n ní kó mú kan bẹ́ẹ̀. Ìkejì tó bá mú ni ó sọ ìtìdájọ́ rẹ̀ jẹ́. Gbogbo bí jagunjagun ṣe wà nínú túbú, ìrònú ìyá rẹ̀ ló bá a. Ó ń rántí bó ṣe máa ń fi oúnjẹ nu ìyá rẹ̀, ṣùgbọ́n òkèlè àkọ́kọ́ tó bá kọ́kọ́ bù nígbà tó bá ń tọ́jú ìyá rẹ̀ tó ń fi oúnjẹ nù wọ́n, ẹnu ara rẹ̀ ni máa ń kọ́kọ́ fi sí. Ìkejì ni ó fi fún ìyá rẹ̀, toró mọ̀ yìí pé ayọ̀ òun tó ṣe oúnjẹ o, òjò obìnrin gidi ni. Nígbà tí wọ́n péjọ, gbogbo ìlú ti pé bíbà, láti ìlú kìíní àtọ̀nà tó jìn àti ìlú tó wà nítòsí ní gbogbo èèyàn ti rọ́wá gidigidi. Wọ́n fẹ́ wò dájọ́ tí wọ́n ṣe fólórí jagunjagun. Nígbà tí wọ́n káwọ́ méjèèjì déwájú jagunjagun, tí wọ́n ti só lápá sẹ́yìn tó wà lórí ìkúnlẹ̀, wọ́n ní kó mú kan. Gbogbo ohun tí wọ́n ń ṣe fún jagunjagun, ọkàn rẹ̀ ò sí ńbẹ̀ rárá. Bó ṣe máa ń bu òkèlè sẹ́nu ìyá rẹ̀, ibẹ̀ ní ń wò, lomijé ń bọ́ lójú rẹ̀, lára rẹ̀ ti dànù, ló ti bàjẹ́. Bó ṣe bọ́ sínú àwo tó mú pépà kan nínú méjèèjì báyìí, déédéé ẹnu ara rẹ̀ ló sọ sí, ló bá gbé mì. Kí ló dé tó ṣe yìí? Láwùṣẹ̀ tají padà pé àṣewájú ọba lòún wà. Kábíyèsí aládé tí làákàyè inú rẹ̀ kún pérépéré, ó bá ní kò ṣòro o, ìdájọ́ ti ṣera rẹ̀ nù. Ní tó bá ti mú nínú tákàdá òun, ìkejì làwọn fi ṣèdájọ́ rẹ̀. Kábíyèsí aládé nínú ọgbọ́n rẹ̀, ó ní kò sí yọnu kí wọ́n túká tákàdá kejì wò, ní tó bá wà ńbẹ̀ ni làwọn fi ṣèdájọ́. Wọ́n sáré síbẹ̀, wọ́n tú tákàdá, wọ́n bá rí i pé èmi ni mo gbé e ló wà ńbẹ̀. ìyún wá túmọ̀ sí pé tákàdá tí olórí jagunjagun gbé mi hùn, ó túmọ̀ sí pé èmi kọ́ ni mo gbé e ló wà ńbẹ̀ hùn. Kábíyèsí pàṣẹ pé kí wọ́n fi sílẹ̀. Ó ní nítorí pé àwọn ti fìyà jẹ, kí wọ́n dá ilé àtọ̀nà òun sí méjì, kan kó kan fún un. Obìnrin ní ńlá ni, obìnrin ní pa ni, obìnrin ní gbá ni. Ọ̀rẹ́ mi, rí i dájú pé ò ń tọ́jú ìyá rẹ dáadáa o. Ìyá rẹ lòòṣà tó yẹ kó bọ́ lẹ́yìn àdániwáyé. Tí ikú bá dé, ìyá ni ò kọ̀ kó fẹ̀mí ara rẹ̀ dì. Bí wọ́n léèrè àwọn obìnrin tó ń kó jọun, bóyá tí ikú bá kanlẹ̀kùn lé rẹ̀, bóyá wọ́n lè jáde sí i. Ó rí pé ìyàwó tó gbé sílé gan, tí ọmọ rẹ̀ nìkan ní márùn lọ́kàn, tòun tara rẹ̀ àtọmọ rẹ̀ ni. Obìnrin tí ó kọ̀ wípé kóun di opó, kóun àtọmọ òun wọ́n lè bá máa jayé lọ lẹ́yìn ọkọ tó fẹ́ wọn sílé gan. Ìyá rẹ mo ní o tọ́jú o, ìyá rẹ mo ní o máa bọ́, ìyá rẹ mo ní kó máa gbàdúrà lẹ́nu ẹ̀ ní gbogbo ìgbà, torí pé ìyá ẹni nìyá ẹni. Tí ikú bá dé, ìyá lè fọwọ́ sọ̀yà pé òun bá kú lọ kó fọmọ òun sílẹ̀. Gúdúgúdú oníbàǹtí ọ̀rọ̀, bí ọgbọ́n orí mi ṣe mọ ni mo ṣe sọ o, bí làákàyè mi ṣe mọ ni mo ṣe gbé kalẹ̀. Àìnímọ̀ kéwú kàwé kẹ́kọ̀ọ́ tó nǹkan kò jẹ́ fi bẹ́ẹ̀ lóye tó nǹkan. Ẹ̀yin ọlọ́gbọ́n ayé tẹ́ gbọ́ngbọ́ngbọ́n fi ifá, ẹ̀yin ọlọ́mọràn tẹ́ mọ oyún ògbé nínú karahun, ẹ bá ń fi làákàyè gbà á gẹ́gẹ́ bí mo ṣe gbé kalẹ̀. Bashiru James Ifágbàmílà Àdìsá rèé, wòlíì láìlá ọlọ́pẹ̀lẹ̀ àbáláyé tí gbogbo èèyàn ń pè ní gúdúgúdú oníbàǹtí ọ̀rọ̀. Ìrìn mi sì kẹ̀kan o, ẹ tún bá mi pàdé láìpẹ́ yìí.